ṣeun ọ̀rọ̀ ńlá ń bẹ Yorùbá ń ṣera wọn nítorí owó Yorùbá ń jìra wọn lẹ́sẹ̀ nítorí ipò wọ́n gbẹ̀mí fáláre wọ́n gbáre fẹ́lẹ́bí wọ́n kò lè kó wájà wọ́n tún polóko wá mú ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ tì sẹ́yìn o yóò Yorùbá yoyoyo bí iná alẹ́ Yorùbá rúrúrú bí omi òkun Yorùbá bàbá ni bàbá ń ṣe yóò Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. bàbá bá wọn sókè wọn tún bá wọn sísàlẹ̀ o ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú àwọn tí àrífẹ́jọ́ tún ti dẹni àtijọ́ Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọn fọwọ́ lọ́wọ́ bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o yóò Yorùbá ronú o. lónìí mo fẹ́ kí àjọ wo kí àwa Yorùbá kájọ figagbága kájọ finúkonú Yorùbá tí mo fẹ́ rántí nìyẹn mo fẹ́ kí àwa Yorùbá kájọ finúkonú lónìí wọ́n ní bínú bá konú òye àlà pẹrẹpẹ mo fẹ́ kájọ finú wa konú mo fẹ́ bi Yorùbá léèrè ẹ̀yin bàbá wa tẹ̀ wò mí lé àtẹ̀yìn ìyá wa mo fẹ́ bi yín wípé ǹjẹ́ ó ní nǹkan kan tí àwa pẹ̀lú Fúlàní jọ dàpọ̀ ṣé a ti wáyé kan rí tó jẹ́ pé Yorùbá àti Fúlàní ṣé Táíwò Kẹ́hìndé ni wá ni ṣé inú ibi kan náà àpò ibi kan náà sọ́run láti jọ wáyé ni ṣé owó kan wà táwọn bàbá wa gbà lọ́wọ́ Fúlàní tó ń dá padà ni ṣé àjọṣepọ̀ kan wà àbí àdéhùn kan wà láàrin Yorùbá àti Fúlàní ni tó fi jẹ́ pé tí Yorùbá ò bá tí kàn sí Fúlàní a kì í ṣàṣeyọrí tó fi jẹ́ pé Yorùbá ò lè dá só àfi kí wọ́n súnmọ́ Fúlàní kí wọ́n gbàṣẹ lẹ́nu Fúlàní àbí kọ́sàjọ láṣepọ̀ pẹ̀lú Fúlàní ṣá ìrònú yìí ló wá sẹ́mi mi mo sùn lóru mo ṣe tají lóru ìrònú yẹn wá sẹ́mi mi pé ṣé nǹkan kan wà tó pàwọ́ àti Fúlàní pọ̀ ni torí pé láti ìgbà ìwáṣẹ̀ ló ti jẹ́ pé a lè sọ̀rọ̀ history Yorùbá kó má ti Fúlàní bẹ́ẹ̀ bá gbọ́ pé ilẹ̀ Yorùbá ṣubú nìkan ẹ lọ wo ta ló gbé ṣubú Fúlàní ni tásì ni ó fà Yorùbá náà ni ó lọ fọwọ́ rẹ̀ fà wá bẹ́ẹ̀ bá láti ìtàn ọgbà wáṣẹ̀ mo ti ń ṣọ́ kinní yẹn pé kinní náà kàn wá sẹ́lẹ̀ mi nígbà láti ìgbà ìwáṣẹ̀ wá Fúlàní ṣáá ló máa gbé Yorùbá ṣubú Yorùbá ni ó sì fọwọ́ rẹ̀ pé wá ni ó fọwọ́ rẹ̀ fà á wọ́n á bẹ̀rẹ̀ sí ní bira mi léèrè pé is there any association àbí any agreement kan tó wà láàrin àwa àti Fúlàní ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrò lẹ kálẹ́ kò dédé àsìkò yìí ọ̀rọ̀ tó ń lọlẹ̀ ń wò láti ìkànnì BGI TV Bàbá Gbàgede Ìmọ̀ TV ẹ wo channel tẹ́ ẹ wò yìí tó bá lórí YouTube ẹ bá wa tẹ subscriber ibi tó kọ subscriber sí ẹ tó kọ subscribe sí ẹ látẹ bẹ́ẹ̀ bá ti tẹ̀tẹ́lẹ̀ bá ti tẹ̀tẹ́lẹ̀ má tó tẹ̀ mọ́ tó bá sì lórí Facebook lẹ tí ń wò mí ẹ wo ibi tó kọ follow sí ẹ tẹ̀ kẹ́ follow wa ẹ rí ọ̀rọ̀ tí mo bi wá lè rí láàárọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ tó ń bà mí nínú jẹ́ tó wù mí káwa Yorùbá jọ orí sí àpérò ni mo fẹ́ kájọ ṣe mi ò ní lọ jìnnà torí tó ṣẹlẹ̀ ní 20 kìíní kan 6 kìíní kan mi mọ̀ but àwọn táwárí kà tó kù tó wà lákọọ́lẹ̀ láti 18th century mo fẹ́ bẹ̀rẹ̀ láti orí Àfọ̀njá tá l'Àfọ̀njá lọ pè wá
ó wá gbèjà òun Fúlàní. Ta ló pe Fúlàní wá? Yorùbá. Kí ni Fúlàní sì end up láti ṣe? Wọ́n destroy ilẹ̀ Yorùbá. Kódà tí kì í bá ṣe orí tó kó ọmọ yọ, tí kì í bá ṣe Ọlọ́run tó sọ pé ìran Yorùbá sì máa jẹ́ Yorùbá, tí kì í bá ṣàdẹ́dà tó kádàrá wípé ìran yìí ò ní parun, ohun tó ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ ní north ni ò bá máa ṣẹlẹ̀ náà sáwà Yorùbá. Torí pé tó ń ṣe ní north, ogun tó fi jà wọn ní north náà bá fi jà wá náà bí nílẹ̀ Yorùbá. Àlénì oníkálùkù gbogbo ìlú kọ̀ọ̀kan ló dọ́ba tiẹ̀ mọ̀. Àwa Ẹ̀gbá lèmi, Amaláké, Amọ̀gbágbùrà, Amọ̀ṣilẹ̀ lókè ọ̀nà, Adẹ̀mọ Olúbàrà níbàrà, Amọ̀ Olówu nílùú Òwu. Ọ̀nà márùn tó ń pín Ẹ̀gbá sí náà nìyẹn: Ẹ̀gbá Láké, Òkè ọ̀nà, Ẹ̀gbá Òwu, Ẹ̀gbá Àbàrà, Ẹ̀gbá Gbágbùrà. Ṣé kò ti di mẹ́fà? Amaláké ìyẹn ló lórí gbogbo ọba ìlú Ẹ̀gbá, Amọ̀ Olówu tìlú Òwu, Amọ̀ Gbágbùrà tìlú Gbágbùrà, Amọ̀ Òkè ọ̀nà, Ọ̀ṣilẹ̀ lókè ọ̀nà, a sì mọ Olúbàrà nílùú Bàrà. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé àwọn yẹn tó tọmọ yé wa, ṣùgbọ́n nílùú Ẹ̀gbá mẹ́fẹ̀ẹ̀fà yẹn làwọn lọ́ba. Nílùú Ìjẹ̀bú ńkọ́, oríṣiríṣiríṣi làwọn Ìjẹ̀bú náà pín sí. Àwọn náà lọ́ba tó lórí gbogbo wọn jẹ́ Àwùjalẹ̀. Nílẹ̀ Rẹ́mọ, àwọn náà pín sí oríṣiríṣi, wọ́n jẹ́ Àkàrígbò. Tògùn state nílẹ̀ Yewa, àwọn náà ní ọba lóríṣiríṣi: Aláyé Ayétòrò, Aláyé Odò, Gbìnìkan Odò, Adó-Odò Ọ̀tà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti Láró tó jẹ́ paramount ruler gbogbo Yewa. Àwọn náà ní. That is Ogun state. Ẹ lọ sọ́yọ́ state, ìlú Ọ̀yọ́ wọn l'Aláàfin, àmọye àwọn ìlú tó wà lọ́yọ́ táwọn náà jọba. Bẹ́ẹ̀ náà ní Ìbàdàn, Olúbàdàn ìyẹn náà ní paramount ruler gbogbo Ìbàdàn. Ṣé rí gbogbo àwọn nǹkan impossible torí pọ́lọ́run lọ ilẹ̀ Yorùbá ni. Èèyàn kan ṣoṣo, ìfẹ́ inú èèyàn kan, selfish interest èèyàn kan ṣoṣo kò bá dá gbogbo ilẹ̀ Yorùbá rú pátá. Ahólẹ̀ Aláàfin ìgbà yẹn ó ń bá Àfọ̀njá jà. Àfọ̀njá ò lè dá jàjà, ó lọ fọwọ́ rẹ̀ pé Fúlàní wá. Ó pe Álímì gbèjà ẹ̀. Ahólẹ̀ ṣìgbáwò obìnúkú. Yorùbá defeated. Yorùbá sí Yorùbá àfìgbà kan pé Fúlàní wá. Àwọn ọgbà àwáṣẹ nìyẹn o. Ìyẹn lọ bẹ́ẹ̀ àbí? Àwọn yẹn wá dìde torí pé Álímì bímọ lẹ̀, ó bí Sàlámù lẹ̀. Àbùsálàmù náà wá dìde. Ìyẹn wá rò pé ṣe bá gba gbogbo ilẹ̀ north, àwọn bàbá wa gba north, àwa náà lè gba gbogbo ilẹ̀ Yorùbá. Òun náà wá dìde, ó wá fọ́nká sí ilẹ̀ Yorùbá. Ọlọ́run tó ṣàánú wa ló ní kí àwọn ọmọ òbí iná àti gbogbo wọn bẹ́ẹ̀, àwọn òbèlè, àwọn àbìpá, gbogbo àwọn èèyàn ńláńlá, àwọn jagunjagun ńláńlá n'Íbàdàn kí wọ́n dìde, kí wọ́n lọ gbèjà wa l'Óṣogbo tán fi jagun Jálumi. Tí kì í bá ṣogun Jálumi tí Yorùbá ṣẹ́gun ni, by now n tó ṣẹlẹ̀ ní north ní ìbá máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Emir of Abẹ́òkúta, Emir of Ẹ̀gbá, Emir of Gbágbùrà, Emir of Ìbàdàn, Emir of Ìjẹ̀bú, Emir of kìnìkan làbá máa gbọ́. Irọ́ Yorùbá wọn bá kí wá sábẹ́ bed. Ṣé gbọ́dọ̀ kankan mọ́ ní north? Ìran wo lẹ́mọ̀ táwọn northerners jẹ́? Kánò ìran wo ni wọ́n? Kaduna ńkọ́? Gbogbo wọn bẹ́yẹn. Wọ́n lè máa jẹ́ Kàjé, wọ́n lè máa jẹ́ Kàlórí, wọ́n lè máa jẹ́ kinní kan, bẹ̀ta ló ń ṣe lórí gbogbo wọn. Agbára mélòó náà ní? Àwọn ọba wọn ńkọ́? Yàtọ̀ fáwọn bì kọ̀ọ̀kan táwọn Fúlàní Yorùbá kan kà bíi Bọ̀rọ̀nù,
àtàwọn bòmíì bẹ́ẹ̀. Àwọn kọ́kọ́kọ́kọ́ north àwọn olókànkà ẹ̀ àwọn Fúlàní kí dẹ̀ ni wọ́n jẹ́ ń bẹ̀ emir ibì kan ṣetán rí kọ́ńkà nílẹ̀ Yorùbá which is Ìlọrin dọ̀la emir àná jẹ́ ń bẹ̀. Ta ló wà fà Yorùbá ẹgbẹ́ wa ẹ jẹ́ ká fi ti Àfọ̀njálẹ̀ ọlọ́run yọ Yorùbá ń bẹ̀ yẹn àbí agbòmìnira Yorùbá jómi Yorùbá jẹ́ Yorùbá ẹ̀ lọ. Moving on, ó dáyé bàbá wa Awólọ́wọ̀ ní 1960s. Awólọ́wọ̀ àtàkíntọ́lá tó jọ dàrú. Ta la Akíntọ́lá lọ pè? Fúlàní again. Akíntọ́lá tó lọ sí north ó lọ máwọn north wá kọ́ wá dalẹ̀ Yorùbá rú. Mo fẹ́ máa tó wá ní o ló ṣe ń yà mí ní wọ́n ṣe rò pé ṣé nǹkan kan wà táwa Yorùbá àti Fúlàní táàjọ nípọ̀ ní nǹkan kan wà táàjọ nípọ̀ náà. Akíntọ́lá tó lọ wọ́n fẹ́ da region Yorùbá rú western region nítorí political ambition. Ó lọ gba dẹ̀mọ́ wá ó dàárín àwọn yẹn dàárín Yorùbá rú dáadáa omi Yorùbá tó ti ń tò. In fact we are the best among the whole regions. Gbogbo regions tó wà Nàìjíríà we are the best látara activities Awólọ́wọ̀ àti wà in fact àti ní n tó jẹ́ democracy lẹ́nu Yorùbá ló ní ọ̀dọ̀ wa náà ti kọ́. Tẹ́bárí president tó jókòó tẹ́dí camp wá gbó sẹ́yìn Yorùbá ní lákọ́dà ọ̀dọ̀ Yorùbá náà ti kọ́. Àwa là ń lẹ́ni máa gbó sẹ́yìn ọba wọ́n ń pè ní akọ́dà ọba àwọn náà ń pè ní tẹ́dí camp lẹ́nu òyìnbó communities lọ́dọ̀ Yorùbá. Yorùbá tó dìde pam bíi ti Àfọ̀njá Jọ́sí wọ́n tún lọ north wọ́n tún lọ pé northerners wà ilẹ̀ Yorùbá tó tò ẹ wá bá mi dàrú. Akíntọ́lá tó dalẹ̀ Yorùbá rú látara wípé oko northerners wọlé ogun wẹ̀tí ẹ̀ṣẹ̀lẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀lẹ̀ ilẹ̀ Yorùbá dàrú omi wa tó tò tẹ́lẹ̀ wọ́n dàrú yamayama. Ó di mélòó? Ó di méjì láyé Awólọ́wọ̀. Àtúnwá ń lọ àtúnlọ Ọbásanjọ́ gbàjọba ní 1976 nígbà tí wọ́n pa Múrítàlá. Ikú Múrítàlá ó bá Ọbásanjọ́ lẹ́rù gan. Ó bá Ọbásanjọ́ lẹ́rù débi wípé Ọbásanjọ́ lọ sápamọ́. Ọbásanjọ́ sápamọ́ wọ́n lọ gbé jáde ni pé ìwọ ló kàn ìwọ ní vice president tó fi pa Yar'Adua tí wọ́n fi pa Múrítàlá ìwọ náà ní oyè yẹn tọ́ sí. Ọbásanjọ́ was so timid then ẹ̀rù bà kọ́ba má pa òun náà. Ẹ̀rù bà débi wípé nígbà tí wọ́n gbé Ọbásanjọ́ sórí oyè gbogbo nǹkan tí Yorùbá ní pátá Ọbásanjọ́ gbà báyìí ó dẹ̀ kó fún north ó ní pé Nàìjíríà ló ní gbogbo tí western region ní pátá Ọbásanjọ́ kó fún wọn ó wá fi wọ́n ṣolórí ó fi northerners ṣolórí. Ó tún wá pàṣẹ kan ṣebí tọ́ba kan bá jẹ tọ́ba kan bá gbéṣẹ̀ ṣe bọ́ba ní jẹ. In the history of Nigeria fọ́tò tó máa ń gbé sókè yẹn fọ́tò current president ló máa ń jẹ́. Ọbásanjọ́ ní kó má fi fọ́tò tòun nìkan síbẹ̀ ó ní kó mú fọ́tò Múrítàlá tó tán pa àti fọ́tò tòun kí wọ́n máa gbé sókè kó má gbé fọ́tò tòun nìkan síbẹ̀ níbi tẹ́rù bàdé. Kò lè dá só àfi kí Fúlàní dá sí. Nígbà tó máa mú advice ó mú Yar'Adua ọmọ Fúlàní kò wá sí ní tó lè dá ṣe àfi kó pe Yar'Adua sí. Ó rìtáyà ọmọ Yorùbá lọ àwọn ọmọ western region ó rìtáyà wọn lọ́nà army àwọn south ó rìtáyà gbogbo wa lọ dárú ó fà wọn northerners sílẹ̀.
gbogbo developmental project tó Ọbásanjọ́ ń ṣe 90% ẹ̀ wà ní north. Ọbásanjọ́ 90% tí bàbá yẹn ṣe wà ní north. Ó fìyà jẹ west. And I begin to ask myself, can't we Yorubas do without the Fulanis? To the extent that current Ọba Ìdúàní ní Ondo State, máa yẹn wà ní brigadier general nígbà náà, ó wà ní major general nígbà náà. Wọ́n pè ní major general Olúfẹ́mi Olúyọlé, Olútóyè rádà, Olúfẹ́mi Olútóyè. Àwọn ni current ọba nísìn ní Ìdúàní l'Ondo State. Bàbá yẹn wà ní fọ́tò wọn nìyẹn gbà yẹn nígbà tó wà ní major general. Bàbá yẹn ọmọ Yorùbá ni. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé àwa Yorùbá kan wà tí n tó ń ṣẹlẹ̀ sí Yorùbá máa bà wá nínú jẹ́ tá a bá rí. Being a military officer, bàbá yẹn wá lọ sí Dodan Barrack. Ó fẹ́ rí Mr. President. Wọ́n ní kò sí problem. Being a senior officer, ẹ wọlé kẹ́ jókòó nígbà tó Ọbásanjọ́ dé. Ọ̀yọ́ ṣẹlẹ̀ sí sà, ẹ jókòó sà, Yorùbá sí Yorùbá. Ẹ sà, fọ́tò yín nìkan ló yẹ ká máa rí. Ẹ pàṣẹ pé fọ́tò ẹ̀yin àti Múrítàlá ní kí wọ́n máa gbé kiri gbogbo nọ́ọ̀tì, kò sí fọ́tò yín bẹ́ẹ̀. Fọ́tò Múrítàlá nìkan ni wọ́n ń gbé síbẹ̀. Ẹ má gbàgbé ọmọ Fúlàní ni o. Fọ́tò Múrítàlá nìkan là ń rí. Then gbogbo àwọn tẹ́ ẹ rí táyà yìí, àwọn ọmọ àwọn èèyàn yín ni wọ́n. Ẹ rí táyà nọ́tánà rárá. Ọ̀nà tẹ́ tó ń ṣe gbogbo developmental project ẹ̀ ń sódò ẹ̀ sí north ni, kò sí kankan ní south wa, kò sí kankan ní south west. Ọbásanjọ́ ní dúnbi tó dé yẹn mò ń bọ̀. Ọbásanjọ́ bá jáde síta. Ta ló lọ pè wá? Ó lọ pè Fúlàní wá. Ta ni? Yar'Adua. Ó ní kí Fúlàní jókòó kí Yorùbá máa sọ tó sọ yẹn lójú ẹ̀. Àwọn tí wọ́n ṣe béèrè rí o wípé ṣé nǹkan kan wà tó pa Fúlàní àti Yorùbá papọ̀ ṣá? Can't we do without these people? Is there any relationship? Àbí látọ̀run àbí inú ibi kan náà lọ́lọ́jọ́, inú àpò ibi kan náà lọ́lọ́jọ́ so wá mọ́ ni? Àbí ká sọ pé decision ń pa Nàìjíríà ń pa Yorùbá, that we cannot do without Fulanis. They must be the one controlling us. Why? Ọbásanjọ́ pé Yar'Adua jókòó. Olútóyè, ó yá sọ tó sọ fún mi yẹn, máa sọ lójú ẹ̀ kí n máa gbọ́. Máa yọ ọ̀dẹ̀ ẹkúdẹ̀ mà wọ́n Ondo, wọ́n bẹ̀rù, wọ́n lágídí gan kò sí tó kàn wọ́n. Mo sọ́rí ẹ̀ ní Ondo. They are fearless. White lion ni wọ́n bẹ̀rù. Bàbá yẹn tún sọ from A to Z, from head to toe. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Wọ́n sọ ní pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Yar'Adua gbọ́. Wọ́n ní k'Olútóyè máa lọ. Bó ṣe ń lọ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti ń gbọ́ ròyìn nínú rédíò wípé àkọ́kọ́ náà wọ́n yọ òun kúrò nípò. Ẹlẹ́ẹ̀kejì ni pé lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti sáàkì òun, wọ́n ti rìtáyà òun lẹ́sẹ̀kẹsẹ̀. He was retired forcefully. As if that was not enough. Ó tún di 1979 agbápòtí. Awólọ́wọ̀ gbápòtí. Ṣàgàrí gbápòtí. Haúsá dìbò, Yorùbá dìbò, Ìgbò dìbò. Everybody dìbò f'Awólọ́wọ̀. Wọ́n gbófin 2/3 jáde. Wọ́n l'Awólọ́wọ̀ mítọ̀ kan lọ electoral college. When they got there, ọ̀sọ́kọ̀ orúkọ ni wọ́n yí Awólọ́wọ̀ lẹ́bùdànù. True Fúlàní. Ọbásanjọ́ tún gbéjọba fún Fúlàní.
Yorùbá sọ̀rọ̀ kan pé the best candidate might not win. It doesn't mean pé kí best candidate win, kì í ṣe dandan. It's not compulsory for the best candidate to win. Ọmọ Yorùbá fi ṣoṣo wọn fi para o. Ṣàgárì ó di president Nàìjíríà. Ọmọ Yorùbá ló gbéjọba fún Fúlàní ọmọ Sókótó. Ọbásanjọ́ kú lórí oyè, ó wà ní òfà fún Fúlàní. Kì í tó ṣe yẹn nìkan, wọ́n wá jẹ́ k'Awólọ́wọ̀ dúró, wọ́n wá ti Awólọ́wọ̀ mọ́lé. Fúlàní ló pàṣẹ, Yorùbá ló dájọ́. Nǹkan ti ṣe ìran yìí gan o, nǹkan ti ṣe ìran yìí gan. For good 10 years ni wọ́n dá ẹ̀wọ̀n fún Awólọ́wọ̀ pé kó lọ ṣẹ̀wọ̀n for 10 years láìṣẹ̀ láìrò. And I begin to ask myself, kí ni àpapọ̀ Yorùbá àti Fúlàní? Why can't Yorùbá do their business alone? Why must we involve Fulani at all cost? Ọ̀rọ̀ Olútóyè yẹn ẹnìkan kọ sínú ìwé jáde. Ọbásanjọ́ gbé ẹni yẹn lọ sí court, ohun ìwọ̀n bá níwé yẹn. But ìwé yẹn ti tà sí African countries káàkiri. Fẹlá lọ sí Ghana, Fẹlá Aníkúlápó Kútì, ó lọ Ghana, ó lọ ra ìwé yẹn wá sí shrine ẹ̀. Trailer ni wọ́n fi kó wá. Ó wá pàṣẹ pé ẹni bá fẹ́ rà ẹ máa wá rẹ ẹyọ kọ̀ọ̀kan ìlera jẹ́ ẹyọ kan lọ. Ìwé yẹn wá kárí. Ọbásanjọ́ wanted to cover the atrocities. Torí pé ìwé yẹn report kí ló transpire láàrin General Olútóyè, now a monarch, àti Ọbásanjọ́. And Ọbásanjọ́ knew, he knows then that ó máa jẹ́ tìjú láti gbọ́ ohun tó ń ṣe yẹn. Wọ́n bá níwé yẹn. But Fẹlá went and bought it in. Fẹlá lòun wá bailiff tó máa mú ìwé kóòtù wá bóun nínú shrine tó ń wà. Mo ní right of kan bí lé lórí torí ó lè ó níwájú kó dẹjọ́ níbo ló ti gbọ́ tán tó ń sọ yìí. Ẹ̀mọ̀ bá alágbára là ń bá dé. Wọ́n ní Major General Olúfẹ́mi Olútóyè retire is now the traditional ruler of Idoani in Ondo State. He's one of the first graduates to join the Nigerian Army. He was compulsorily retired in 1977 by the General Olusegun Obasanjo regime. Major General Olúfẹ́mi Olútóyè had asked to see the head of state, General Olusegun Obasanjo, as he waited for the head of state to come in. He went over in his mind what he would say. Then the head of state came in as usual. He was relaxed and keen as they shook hands. General Olúfẹ́mi Olútóyè had asked to see the head of state, General Olusegun Obasanjo, as he waited for the head of state to come in. He went over in his mind what he would say. Then the head of state came in as usual. He was relaxed and keen as they shook hands. You wanted to see me? Any problem? Nothing real, sir, said Olútóyè. I just wondered if you do not think that you have made too many concessions to the North recently. Obasanjo then said, really? What do you mean specifically? Replied Obasanjo. For instance, you said that both your photograph and the photographs of the former head of state, General Murtado Muhammad, should appear together throughout the country. But in many places in the north, only the picture of your predecessors can be found. Also, in citing some projects, it will seem as if the rest of the country did not exist. At least it did not get two or three days
Should the other part of the country not have at least one? Olutoye stopped speaking. I see. Just wait for me, Obasanjo said, and left the room for some minutes. Olutoye wondered if Obasanjo was going to order his arrest. Then he dismissed the thought. Lieutenant General Shehu Musa Yar'Adua came in first, followed by Obasanjo. Shehu Musa Yar'Adua was the chief of staff, supreme headquarters, and the next person to the head of state. Sit down, Shehu, said Obasanjo. Olufemi, can you repeat what you have just said to me in front of Shehu? Olutoye repeated what he had said, and left the barrack. Few hours later, he heard on the radio that he had been relieved of his post and retired from the Nigerian army. The source of this book is Just Before Dawn, a book written by Professor Kunle Omotosho in 1988, page 32 and 33. Take note. Obasanjo went to court because of these pages and got injunctions, and the book was banned from Nigeria for so long. Fela Anikulapo Kuti went all the way to Cotonou, Togo and Ghana, bought and brought lorry loads of these books to his shrine, and people started going there to buy copies, but you could not buy more than a copy. This is what prevent Obasanjo sending someone to mass buy all. Fela said, I dey wait for the court bailiff. Who go come enter here my shrine. Later, the book was unbanned, but every reprint would be bought out next day. The best book on Nigeria history as far as I am concerned. Professor Omotosho would have likely won a Nobel because of it. I read the real account of General Olutoye from the Font Guard magazine many years ago. Ìyẹn kọ́ la fẹ́ ṣe àti ká gbogbo ohun tó transfer láàrin wọn àti ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Títọ́ Ọbásanjọ́ la sọ yìí. All our effort, gbogbo nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ ṣe kalẹ̀, all were given to the north. Àti sọ yẹn bí níjẹ tàbí jẹrè fẹ̀yìn tẹ́ bá wo channel wa tẹ́ bá wa lọ nínú ọ̀sẹ̀ yìí náà gbogbo dáadáa t'Awólọ́wọ̀ ṣe kalẹ̀ dórí NTA lẹ́nìí ẹ lọ àwọn tó ń ṣe general manager director general NTA káyé Yorùbá tó wà ń bẹ̀ tó sì jowó ọmọ Yorùbá náà fi ṣe pípẹ́lẹ̀ Nàìjíríà máa ní tẹlifíṣàn Yorùbá ló fà á pa máa ní rédíò Yorùbá ló fà á oríṣiríṣiríṣi nǹkan gbogbo iléeṣẹ́ ńláńlá tá a dálẹ̀ Ọbásanjọ́ gbà fún north àwọn Nàìjíríà àwọn ní Nàìjíríà ló ní. So that is number kini ó di number 3 àbí pẹ̀nkẹ́lẹ́ pẹ̀nkẹ́lẹ́ SL Akíntọ́lá àti Ọbásanjọ́ àti Àfọ̀njá ó di 3 ẹlẹ́ẹ̀kẹrin Bọ́lá Ìgè ó tún dáyé Bọ́lá Ìgè wọ́n pe Bọ́lá Ìgè sí program àwọn northerners pọ̀ interest Yorùbá ni Bọ́lá Ìgè promote níbẹ̀ ó sọ nípa wípé ìyà tí wọ́n fi ń jẹ Yorùbá ti pọ̀ jù. Ọbásanjọ́ ló wà nípò ní 1999 di 2007. It was during Ọbásanjọ́'s regime. Láti ibi speech tí Bọ́lá Ìgè give yìí wọ́n mú Bọ́lá Ìgè sọ́wọ́ wọ́n plan fún Bọ́lá Ìgè wọ́n pa Bọ́lá Ìgè mọ́lé dọ́là mẹ́rin tó pa unknown soldier unknown gunmen ló pa Bọ́lá Ìgè dọ́là. Àwọn ọlọ́pàá dẹ̀ wà bẹ́ẹ̀ tí wọ́n ń ṣọ́ àsìkò yẹn ni gbogbo wọn lọ jẹun sí mo ti ṣiṣẹ́ ológun rí o. You must not leave your beat without a proper reliever. Ó ní òfin ológun sọ òfin security sọ o. Gbogbo wọn at the same time left their beat to the extent that ẹni tí wọ́n ń ṣọ́ wọ́n gbẹ̀mí ẹ̀ lọ
wọn court martial àwọn ọlọ́pàá àgbọn tó ṣẹlẹ̀ sí wọn dọ̀la o just to achieve the interest of the Fulanis. Ó di mélòó ó di mẹ́ta yẹn lọ. Now comes Abiola Shifemkewu Abiola. Nǹkan ti ṣèràn wa yìí, nǹkan ti ṣèràn Yorùbá ní in fact ẹgbẹ́ yẹn kí n sọ tí ò dá lórí social media. I begin to wonder and ask myself, is there any gbèsè tá a jẹ Fúlàní ṣá? Must we relate with these people ká tó succeed? I don't know. Ó tó dayé Abiola June 12 Abiola gbàpótí, ọmọ Fúlàní náà gbàpótí, Bashiru tó fá, hands down Olabiola náà Bashiru kọ́ni ó nà Kánò tó ti wá ọmọ Kánò ó nà ní Kánò, Fúlàní descendant ó nà pa ní Kánò, inú àwọn nọ́tánà òdò wọ́n sọ fún Babangida ní point blank ó gbọ́dọ̀ gbéjọba fún ẹnìkan tó jó lórí àwọn tó fọ́ọ̀mù kàbá olówà nínú ADC lẹ́ni kódà ní national chairman wọ́n sìn ó ní battle national chairman David Mark ó wà náà tó ń pa Babangida láṣẹ pé don't ever hand over to the West. Tó o bá gbéjọba fún Abiola a máa yìnbọn pa ni. Today we are singing Hosanna praises to David Mark. Nítorí wá bí mi lónìí t'Abiola ni pé a tún wá rí àwọn ọmọ Yorùbá tí wọ́n tún lọ sí allegiance sí Fúlàní again. Babangida was frustrated, ó ti sú kò mọ tó lè ṣe, ó kọ sínú ìwé torí time mi tó ní kábẹ̀ yẹn again. Wọ́n dúnkokò mọ́, Yorùbá náà dúnkokò mọ́ to the extent that a ní àwọn kan n'Íbàdàn wọ́n ti kú lẹ́nu wọ́n dèrò ọ̀run, àwọn aníṣe callers of this world, olówó tí ń fowó ṣàánú àbíkí ni wọ́n jẹ́, wọ́n dìdí rí bíbọ̀dù gbàgbára ní mọ́ àgbé ní àbíbo ní ọ̀dọ̀ wọn yẹn wà shopping complex Abacha, wọ́n dìdí rí bíbọ̀dù Abacha lámọ́bẹ̀ while Abiola was in incarceration. Àwọn bí ó bá kú of the world, all of them like that Yorùbá wọ́n tún gbè lẹ́yìn Fúlàní bíbá bèrè narrative là ń gbọ́ àmọ́rúkú tó pa Abiola yẹn náà tó fi kú ṣe fàjẹ́. Yorùbá involved, Fúlàní involved, association of Yorùbá with Fulanis, Abiola ó dèrò ọ̀run. Ìgbòho tó dé, Sunday Ìgbòho dé, òun náà sọ pé dandan ẹ gbọ́dọ̀ pa Yorùbá mọ́, òun náà dìde ó sáré sókè sáré sódò. Yorùbá went again, liaise with Fulani, give them loopholes, they gave them loopholes, gave them strategies, even hate them. They aided them to Igboho's house. Orí ọmọ ló kọ́ ọmọ yọ, Igboho náà bàbá lọ. Yorùbá again pẹ̀lú Fúlàní. Àìmọye ìgbà tí wọ́n bá ti rí tí Fúlàní bá ti fi ìlú wálẹ̀ nílẹ̀ Yorùbá. Thanks to Yorùbás. Ẹ̀mọ̀ tán fojú Ìgbòho rí. Ìgbòho kàn jẹ́ àkàndá Ọlọ́run, ó jẹ́ kì í ṣe ọmọ àlè ọyàn torí ká lè mi ní tó ṣe èmi ò lè ṣe nàtúrà lè tẹ́yìn fọ́ confam. Àwọn òbí mi ò tiẹ̀ lè gbà ká kí àwọn ìyàwó Ìgbòho ó níyàwó tó dáa táwọn náà nífẹ̀ẹ́ lẹ Yorùbá, àwọn ẹbí tó dẹ̀ kùkù láyé torí kò níyàwó ní bàbá wọn, bẹ̀tẹ̀ àwọn ẹbí tó ní
àwọn náà jẹ́ bí ire tí kì bá ṣe bẹ́ẹ̀ ẹ mọ iye àbùkù tí Yorùbá ti kàn ẹ mọ tójú ẹ̀ rí láyé Buhari ntọ́mà nìkan bá máa torí ẹ̀dá ni ó tún kọ́wó légbà tó dé tó bá jẹ́ yìí ní sà tó bá jẹ́ yìí ní ṣe ẹ tún padà lọ Yorùbá nation ẹ tún máa sọ pé Yorùbá kan ló kàn gbogbo security ilẹ̀ Yorùbá ló tún bá kiri sí bọ́ọ̀lù Yorùbá tún ṣe máa bọ́rí lọ́wọ́ Fúlàní àwọn Yorùbá kan dẹ̀ tún dẹ páńpẹ́ fún àwọn Yorùbá kan tún dẹ páńpẹ́ fún ó ní bọ́ bẹ̀sẹ̀ ó ní rí ṣe sẹ́ Yorùbá again and Fúlàní Ìgbò náà tún ṣe wọ́n destroy ilé ẹ̀ wọ́n invade ilé ẹ̀ ó sá lọ wọ́n ti mọ́ ẹ̀wọ̀n ní Kútọ́nù oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ adẹ̀bọ̀wọ̀ ọmọ Yorùbá náà bẹ̀. Kí ló pàwọ́ àti Fúlàní pọ̀ ẹ sọ fún mi ẹ̀yin tẹ̀ ń wò mí. Relationship wo la jọ ní? Finally n táwọn èèyàn fẹ́ gbọ́ Bọ́lá Ahmed Tinubu náà tún dé ó gọ Fúlàní títí tí ó ṣe bí àrìndè fún wọn ó sọ fún wọn pé mi ló kàn wọ́n gbé fún lóòótọ́ Ìgbòdébè ọkọ̀ wọn bọ̀ wọ́n lójú sìn Fúlàní on gang up against them the same David Mark ìjọsìn tó hate ìran Yorùbá with passion Yorùbá tó ti ń lè èsì mọ́ sí àrí Arẹ́gbẹ́ṣọlá bẹ̀ àrí Ṣèyí Mákindé bẹ̀ aláwọn Yorùbá kọ̀ọ̀kan bẹ̀ táwọn náà tún ṣe pẹ̀lú Fúlàní láti hàn síìtì Yorùbá ẹgbẹ́ wọn nǹkan kan wà tó ń ṣe àwa Yorùbá pẹ̀lú Fúlàní there is one thing tó pa Yorùbá àti Fúlàní pọ̀ nǹkan yẹn ni mo fẹ́ kẹ́yìn bàbá tèmi bá láyé mo fẹ́ kẹ́ sọ fún mi torí pé ó ń jẹun lórí mi láti òru tí mo ti jí pé kí ló ń ṣẹlẹ̀ láàrin tó fi jẹ́ pé Yorùbá ò lè ṣe ẹwu àtayé awolẹ̀ ayé Àfọ̀njá ẹwu mo ṣe trace ẹ̀ wá sí current ayé tiwa kó ṣàjẹ́ Fúlàní kó ṣàjẹ́ Fúlàní kó ṣàjẹ́ Fúlàní can't we do without Fúlàní ni a lè dá sọ àfi Fúlàní a lè dáṣu àfikún Fúlàní involve oríṣiríṣiríṣiríṣi ti ṣẹlẹ̀ tó jẹ́ pé àwa àti Fúlàní ṣáá ni ẹ lọ kàtàn ẹ lọ ka history I now begin to think ṣé mọ̀ pé gbà mí ọmọ òní bátàn àbárọ̀bá ẹ̀yin bàbá táwa bá láyé bóyá síkírìtì kan wà tí ẹ̀yin bàbá yẹn mọ̀ àtẹ̀yin mọ́mi wa náà tẹ̀ ń wò mí tí èmi ò mọ̀ ó dà mí láàmú ó gbá lórí mi ó jẹun yọnu brain mi pé kí ló ṣẹlẹ̀ láàrin àwa àti Fúlàní and the funniest part is that Fúlàní tẹ́ wá wò yẹn àwọn ò jẹ́ pé ràn mí sínú nǹkan wọn they always protect their clan they always protect their race táburú kan bá fẹ́ ṣẹlẹ̀ sí ìran wọn kíá wọ́n ti pánupọ̀ wọ́n ti kọ̀yà yẹn olóṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí Tinubu ẹbí ADC lérè pé kí ni political agenda yín kí ni manifesto yín they will tell you our political agenda our manifesto is to unseat Tinubu bas wọn ní any good thing jù yẹn lọ. ẹwà wo lọ́wọ́ ẹwọ tó ṣàwọn lọ́wọ́ ẹwọ nǹkan tó ṣẹlẹ̀ sí everybody gbogbo wọn lọ bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀ look at what is happening now. So Ibrahim Traore ó ṣe kinní kan ní tẹ́wọ̀n pé àìtí ìṣẹ́gun Fúlàní náà lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà wàhálà yóò lọ́wọ́ Fúlàní nú ọwọ́lọ́wọ́ Yorùbá nú wọ́n bá yọ tí Yorùbá bá rẹ́dì lẹ́nu pé ó yá gbogbo wa ṣẹ́ àfẹ́fẹ́sì Fúlàní agbọ́dọ̀ ṣẹ́gun wọn gbogbo ṣìtàn ṣe ń lu wa we want it to stop wàhálà yà máa ṣẹ́gun wọn pé káwọn kan wà tán jọ dalẹ̀ àwọn kan wà tán dalẹ̀ ní Yorùbá
nígbà tí Buhari lọ Buhari sẹ̀nsẹ̀ wípé toró mọ Tinubu dáadáa ó wò pé Tinubu fẹ́ gbàjọba lọ́wọ́ òun the best thing ni pé ó mọ̀ pé wọn ò lè gbéjọba padà fún Fúlàní ẹgbẹ́ òun n tó dẹ̀ fẹ́ achieve ni kí wọ́n máa dominate kí wọ́n gbà lù wá lọ́wọ́ wa kó pa wá bó ṣe wù wọ́n bí nǹkan ṣe lọ́wọ́lọ́wọ́ yìí báwo ni nǹkan yóò ṣe wá ní stop àfi kó plant àwọn èèyàn wọn sí inú àwọn military wa he now started recruiting repentant Boko Haram repentant insurgent ó bẹ̀rẹ̀ sí ní recruit wọn sínú àwọn military àwọn yẹn dàbí alami that is why tí wọ́n fi succeed so far ẹgbọ́n major brigadier general tó ń pa lẹ́nu ọjọ́ mẹ́ta ìléraléra secret ni wọ́n link now àwọn wo àwọn repentant ti tú Buhari kó sínú ẹ̀. Ibrahim Traore ṣe kíní kan láìpẹ́ ìlẹ́nu ọjọ́ mẹ́ta ní Burkina Faso wọ́n pa dẹ́ndẹ́ sáwọn Fúlàní yẹn lára ó ṣe ó dẹ̀ succeed bọ́tí tó jẹ́ kó succeed ni wípé ẹnu mẹ́nu ètò méjèèjì secret yẹn ò leak láti ibikíbi kẹ́ni government try ẹ̀ Nàìjíríà ẹ gbàgbé Tinubu kẹ́ni government tí ò ń ṣe Fúlàní o kó try ẹ̀ Nàìjíríà tó bá máa succeed torí pé bẹ́ẹ̀ ṣe ń plan ẹ̀ àwọn Fúlàní lè bá plan àwọn retired repentant Boko Haram lẹ́jọ́ plan. Ibrahim Traore did one thing ó lọ sí Russia ṣé lọ Russia bọ Australia màá ní kàn play video yẹn gbogbo a máa wò ó lọ sí Russia ó lọ gba àwọn nǹkan kan àwọn instrument kan kíní yẹn ó dàbí drone làwọn nǹkan yẹn wọ́n wá plant wọn sínú sọ́mọ̀ inú sky ló wà kì í ṣe drone tó máa fò bàjẹ́ máa rí no àwọn tó dàbí rocket tó máa wà nínú sọ́mọ̀ gangan mo pàtẹ́wọ́ fún Ibrahim Traore nígbà tí mo wo fídíò yẹn ó lọ plant kíní yẹn sí inú sọ́mọ̀ àwọn weapons oríṣiríṣi àwọn bomb oríṣiríṣi ló wà nínú drone yẹn kí ló wá tó ṣe gbogbo ala máa ń wo bọ́ọ̀lù wọ́n pe kíní kan ní VAR yẹn visual assistant referee VAR wọ́n máa ń wò nínú tẹ́lẹ̀ báyìí ni àwọn nǹkan tó ti play bọ́ọ̀lù tó ti gbá ṣé penalty ni ṣé red card ni ṣé free kick ni tẹ́ bá lọ wò nínú VAR wọ́n á ṣò tẹ́lẹ̀ yẹn fún yẹn máa wò àwọn kan ló wà nídìí tẹ́lẹ̀ yẹn tí wọ́n replay ẹ̀ wọ́n wà ní rúùmù kan báyìí wọ́n lè tó mẹ́rin referee ní gbogbo wọn náà wọ́n wà ní rúùmù yẹn àwọn náà máa control nǹkan tí referee ń wò gangan yẹn Ibrahim Traore wà lọ build irú ilé bẹ́ẹ̀ náà sí oríṣiríṣi ìlú kọ̀ọ̀kan ibi táwọn Fúlàní yẹn wà ṣé ibi tó wà ní drone yẹn inú ilé yẹn ni wọ́n ti ń control ẹ̀ inú ilé yẹn náà ti ń control ẹ̀ ó tó bí oríṣi mẹ́fà nílùú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó ṣe síbẹ̀ remote drone tó wà nínú sky yẹn remote ẹ̀ wà lọ́dọ̀ tí wọ́n nulẹ̀ yẹn àwọn máa wá wo báwọn Fúlàní àwọn Fúlàní yẹn ò mọ̀ torí drone yẹn ní kámẹ́rà yẹn ó ń lọ ní igbó kọ̀ọ̀kan ó lọ kámẹ́rà bí táwọn Fúlàní yẹn tí káàmpù wọn wà dédé ibi tí káàmpù wọn wà yẹn tó bá ti sáìtì ẹ̀ pé àwọn Fúlàní ló wà ní káàmpù yìí ẹ̀wọ̀n tó máa ṣe nínú igbó bẹ̀ ẹni tó ń tẹ rìmóòtì yẹn á kàn kọ̀ǹtró ẹni tó bá ti kíríkì báyìí bọ́ǹbù àdúni straight lórí wọn. nígbà tó rí àmì tó ń bájà ọ̀rọ̀ pé mo gbébọn àwọn àmì gbébọn lọ yìnbọn pa wọn kúrú irọ́ kò sí yẹn mọ́ ní Burkina Faso no lórí wọ́n kàn déédéé rí pé bọ́ǹbù jáde láti inú sky wọn ráwọn tó yìn wọn mọ bó ló ti wá wọ́n kàn rí pé bọ́ǹbù ń ba àwọn ọmọ bẹ̀ bọ́ǹbù ṣe wá ń sá lọ yẹn làwọn yẹn ń wò nínú screen ni wọ́n fi kíní yẹn mọ́ ní bí kámẹ́rà yẹn ń tẹ̀lé wọn bọ́ yẹn ń sá lọ ibo bí tọ́ bá tó dé tí wọ́n bá ti rí pọ́n tó ẹni tó kílìkì yẹn á tó kílìkì gbà ó bọ́ọ̀bù yẹn á tó fọ́ wọn lórí mọ́ bẹ́ẹ̀ gbogbo wọ́n ṣe ṣẹ́gun wọn nìyẹn lẹ́ẹ̀kan ṣo ṣé Nàìjíríà ò lè ṣe ni but àfi kí Yorùbá má gbọ́ wọ́n á líkì síkírìtì yẹn fún Fúlàní
àwọn repentant Boko Haram tó ti plant sínú military wa wọ́n á leak secret yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló dé táwọn military wa ò ṣe ṣẹ́gun wọn látijọ́ yìí? Fulani has turned themselves to Alpha and Omega in Nigeria. They have turned themselves to Tin God, demigod. Tó jẹ́ pé without them, Nigerians cannot breathe. Yorubas cannot even shit, cannot excrete, cannot urinate, cannot even breathe without them. Àwọn olóṣèlú wa dẹ̀ ṣe àárín, àwọn olórí wa ṣe àárín. Láìsí Fúlàní o, a lè jẹ́yàn. And that is my greatest question. Can't we Yorubas live without Yorubas and without Fulanis? Final solution. The way I'm looking at this country, I must be sincere with everybody. Me and you, I have concluded that if Ibrahim Traore ṣe yẹn tí ò bá ti lè possible Nigeria, the only solution in this country is for Mr. President to divide this country personally, permanently. That is the permanent solution. Final solution to this country is for this country to be divided. Àfikún pín Nigeria ṣì máa padà pín ní. Mi ò apologize láti sọ o. Mi apologize láti sọ. Why am I saying this? Ẹnìkan tó ní courage so far láti sọ pé a gbọ́dọ̀ pé dọ́gba ni. Look at the way they are ganging up against him. Because wọ́n ti ríra wọn bí the owner of this country. Wọ́n ti ríra wọn bí pé àwọn làwọn ní Nigeria. Nobody must toy against their power. And so far kò sí president kan tó dé ní Nigeria yìí tó gbé náà wojú ẹkùn Fúlàní. So far à ń rí pé Tinubu ń try ẹ̀. Ẹ̀yin náà lẹ́rìí tó ń ṣẹlẹ̀. Wọ́n ṣe ń ta ìtúrẹ̀dẹ̀ fún wa náà ṣe ń ṣe many things. Tó bá rí bẹ́ẹ̀, the best thing ní ká tó ní kálukú in tó dáa jù tó dáa the best form of government ó ní kí region kọ̀ọ̀kan máa control resources wọn. That is the best system of government. Interbank generate, let us control it in our region. In tó ṣẹlẹ̀ láyé Awólọ́wọ̀ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ láyé Awólọ́wọ̀ tí western region tó fi skyrocket nìyẹn. Let each region face their music. The government at the center cannot control this country go back. Because Fulani have seen themselves as if tí bá ní Fulani mo mean gbogbo north àwọn náà jẹ́ north ní Haúsá mélòó ló ráyè gbogbo ìran wọn jẹ president rí ìran Haúsá mélòó ẹ̀sọ́ ọmọ Haúsá mélòó ló jẹ president wa rí Nàìjíríà. Fulani, it has always been Fulanis. Tafawa Balewa Fulani ni, Yar'Adua Fulani ni, Shagari Fulani ni. It is only Babangida nìkan lójọ́ ọmọ Kanuri lójọ́ ọmọ Kaje ọmọ Bida gbogbo àwọn tó kù Fulani. It has always been Fulani. Abacha Fulani ni, ọmọ Maiduguri ọmọ Borno state ni. Ọ̀yá náà tó gbọ́ àwọn tó kù yẹn tó bá jẹ́ Fulani ṣáwọn náà ní Nigeria ni. And the funniest part is they are not even Nigerians. Ẹ lọ ta ni Fulani tí mo ṣe jáde àbíṣe oṣù máa da fídíò sọ fún wa pé ọmọ Nàìjíríà lọ ọmọ Fútajá lọ ìran wọn kò sí ìran Fulani kan tó jẹ́ ìran Nàìjíríà. Gòbírí tó ń gbà wọlé tó sọ ní Sókótó lẹ́nìí ṣé wọ́n bí wọn síbẹ̀ ni ṣé wọ́n migrate wá síbẹ̀ ni wọ́n tẹ̀ pa ẹni tó dó lórí ibẹ̀. Yínfà ló gbà wọ́n sílé, Yínfà lọ́mọ ẹ̀ tó gbàjọba lẹ́yìn bàbá ẹ̀ wọ́n tẹ̀ padà pa ni wọ́n jẹ Sultan síbẹ̀. So ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi tẹ́ ń wò mí, ẹ jẹ́ ká gbójú ayọ̀ wa sókè ká fi wo fídíò tí mo fẹ́ play fún wa kẹ́ ẹ wo ìtútù Ibrahim Traore ṣe tó pa. Ṣé irú ẹ̀ ṣe ní wọ́n Nàìjíríà tàwa yìí? Bọ́ píjọba kan bá dán wò Fúlàní ẹ tí ẹ̀ nínú àwọn arítú tí Fúlàní máa pa wọ́n hàn tí ẹ̀ lè jò ṣe
why torí pé ìran wọn náà wà nù military. Nǹkan tó jẹ́ kí Ibrahim Traore kó succeed ni pé military regime tí ẹni president bá dẹ̀ máa ṣe wú ẹ̀ á jẹ́ pé kò nímọ̀ Nigeria military nú rárá. Ṣó wá ṣeé ṣe kó má nímọ̀ Nigeria military nú? Torí pé èmi ò rí pé Fúlàní fẹ́ stop gbogbo orí burúkú wọn tó ń ṣe kiri. Tó bá rí bẹ́ẹ̀, the best thing is for this country to be divided. Ibi tí Tinubu sì máa padà parí ẹ̀ sí nìyẹn. Ibi tá a máa padà parí ẹ̀ sí nìyẹn. Ẹ jẹ́ kí region wa dá dúró tó wà nú mi látijọ́ ìmúsọ jáde. And tó bá máa rí bẹ́ẹ̀, kẹ́ bá wa bí àwọn bàbá wa Yorùbá, àwọn tó wà nípò agbára ilẹ̀ Yorùbá. Let us do away with Fulani. Ntẹ́ bá jọ sopọ̀ ẹ já. We are not family with Fulani wọn jẹ́ bí wa. Màmá fi fídíò yẹn ṣe lọ. Bọ́kí tó lọ, ẹ jẹ́ ká dókè lọ́rùn kan polówó. Lẹ́yìn tó bá polówó tán, wọ́n bá play fídíò yẹn. Bàbá ìlẹ̀kẹ̀ la fi ń mọ̀jòyè èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìrìnàjò kéde Yorùbá kó má dohun ìgbàgbé kó má dohun àfisẹ́yìn tẹ́gun fi sọ. Ọ̀mọ̀wé Gbénga Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán. Kúnlẹ́kàkì, ògùn fọ̀fọ̀. Láti ìbẹ̀rẹ̀ dógún ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó. Pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣe é mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o. Àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní ẹgbẹ̀rún mẹ́tàlá pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìkàwé jákèjádò àgbáńláyé. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kun lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom. Ẹ̀jẹ̀ kò sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Houghton Lane, Bradford BD5 OHT tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +447421222527. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn ẹ máa kàn sí bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí 08130672361. Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ number 109 phase 3 motor dealers compound beside Dolphin station New Garage Akala Expressway nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan number 13 Ìṣẹ́fù road Yanko bus stop Ayọ̀bọ̀ ní ìpínlẹ̀ Èkó. Kò ṣe é mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o. Traore and the Burkinabe army have just launched a series of Russian drone strikes to wipe out terrorists in security threat zones in Burkina Faso. At this point, the Burkinabe intelligence unit and the security service are on a different level. This week, the rules of the game have been torn to pieces. Captain Traore has announced a revolution that has sent shockwaves from Washington to the hidden camps of the terrorists in the bush. The Burkinabe government has officially reduced the physical army on the front lines by 80%. Yes, you heard me right. The days of soldiers trekking through the hot sand to be ambushed by terrorists in the trees are over. The war has moved from the muddy trenches into the high-tech, air-conditioned command centers of the Burkinabe intelligence unit. Since the beginning of 2025, Traore has been quietly building an iron wall in the sky. He did not go to the West to beg for old broken equipment. No, he went to Russia and China and purchased thousands of the most advanced fighter drones the world has ever seen. This week, those drones were unleashed in full force. This is the biggest defeat for terrorism in the history of the Sahel. The enemies who used to hide in the thick forests, thinking they were invisible, suddenly saw fire falling from a clear blue sky. They didn't even hear the sound of a plane. They only felt the silent thunder of Traore's justice. This is the worst nightmare for the neighboring countries and the foreign spies who fund these terrorists. Previously, they would send their mercenaries across the border at night, hoping to catch our soldiers sleeping. But now, the Burkinabe army has launched 43 high-security control rooms across the country. These rooms are the eyes of the nation. Before an invader even puts one foot on our soil, he is already a red dot on a computer screen in Ouagadougou. The radar sees them, the drones track them,
and the remote control of the Sahel deletes them before they can even say a prayer. This week, Captain Ibrahim Traoré officially activated the full network of these command centers. These are not just rooms with TVs. These are war chambers that are more advanced than what many European countries use. Inside, the Burkinabe Intelligence Unit, the brightest young minds of the Sahel, are sitting in air-conditioned comfort. They are not sweating under the hot sun, and they are not worried about landmines. They are looking at giant 4K screens that show every leaf, every rock, and every terrorist mosquito moving along our borders. The intelligence is on a different level. In the past, the terrorists would hide in the no man's land between borders, laughing because they thought our soldiers couldn't find them. But today, the eyes in the sky from Russia and China are connected to these 43 rooms. Traoré has intensified the fight by making the war invisible. When the terrorists gather to plan an attack, they don't know that a drone is hovering 10,000 feet above them, recording their faces and their names. They think they are safe in their tents, but in the control room, a soldier is simply clicking a mouse. 5 seconds later, boom, the camp is gone, and not a single Burkinabe life was risked. This is a heavy blow to the neighboring countries who act as terrorist transit points. They used to help the invaders sneak in, but now, the Burkinabe radar picks them up before they even say goodbye to their wives. The intelligence unit is now outsmarting the Western satellites. The remote control masters tried to jam our signals, but Traoré's new systems from the east are unstoppable. These 43 rooms have become the shield of the upright men. The terrorists are realized that the ground they used to own has become a graveyard from the sky. The control room revolution has made the Burkinabe army invincible. Traoré has proven that modern war is not about who has the most muscles, but who has the best signal. The enemies who plan to eliminate the Burkinabe soldiers to spread fear are now the ones living in total terror. They are running away to save their lives because they know they are fighting a ghost army that strikes from the clouds and never misses. The 43 fortresses are standing guard, and the Sahel has officially moved from the age of the spear to the age of the laser. The intelligence unit in the 43 control rooms has been busy collecting the evidence of victory. Just hours ago, several strikes were launched in the deepest terrorist zones. This time, there was no ground battle. There was no exchange of bullets. There was only the steel bird from Russia and China looking down from the clouds. The footage is shocking. You see hundreds of armed men who were supposedly brave, dropping their weapons and running into the thorn bushes to save their lives. They are running from an enemy they cannot see. They are looking at the sky with eyes full of madness, wondering where the fire is coming from. The Burkinabe army has intensified the strikes to a level the Sahel has never seen. In the past, the enemies planned to eliminate our soldiers just to spread fear. They wanted to show photos of our fallen heroes to break our spirit. But Captain Ibrahim Traoré has flipped the script. Now, it is the terrorists whose footage of fear is being shown to the world. We see them trying to cross the borders, thinking they are invisible, only to be turned into dust before they can even touch our soil. The security radar is so sharp that it can see the color of their shirts from 10 miles away. This is a very bitter pill for the neighboring countries who fund these invaders. They spent millions of dollars to arm these men, hoping they would destabilize the Sahel so the remote control masters could come back and steal our gold. But they are seeing their investment burning in the forest. The drones are not just killing the enemy, they are killing the morale of the enemy. Who wants to fight a war where the enemy is a ghost in an air-conditioned room? Who wants to be a mercenary when you know that before you reach the border, you are already a target on a 4K screen? The final verdict of this chapter is that the image of power has shifted. The terrorists are no longer the ones spreading fear. They are the ones living in it. Traoré has shown that the Sahel is no longer a soft target. By using the thousands of fighter drones from our eastern partners, he has made the bush a graveyard for anyone who comes with a gun. The footage of these armed men running like children is proof that the second independence is being won not with blood, but with technology. The sky belongs to the lion, and the ground is no longer safe for the thief. Listen carefully.
The neighbors who used to play double games are now sweating under their expensive suits. For a long time, some countries bordering the Sahel acted like friends in the afternoon, but in the middle of the night, they opened their gates for the terrorists to pass through. They thought that because the Sahel was wide and the bushes were thick, their secrets were safe. They would say, "We don't know where the invaders come from," while the invaders were eating and sleeping in their towns. But Captain Ibrahim Traoré has brought a new light that shines even through the darkest lies. The Burkinabe army has officially activated the Border Shield radar system. This is not just one machine. It is a network of sensors connected to those 43 high-security control rooms we talked about. Since the beginning of 2025, Traoré has made it a priority to seal the leak. Today, the intelligence is so high that the army can see the terrorists before they even finish their breakfast in the neighboring countries. The radar tracks the heat of their engines, the signal of their satellite phones, and even the vibration of their boots on the ground. This week, the army caught several groups of invaders trying to cross the border under the cover of a sandstorm. In the old days, they would have succeeded. They would have entered our villages, killed our people, and disappeared back into the neighbors' territory. But not this time. The control room saw them clearly through the dust. The drones were already in position before the first terrorist put his foot on Burkinabe soil. The army didn't even need to send a single soldier to the border. They simply watched the radar, confirmed the target, and sent the steel arrows from the sky. The neighboring countries who fund and support these terrorists are in total shock. They tried to claim that the invaders were local rebels, but the Burkinabe intelligence has the footage and the data to show where they came.